dídùn dídùn lọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ dídùn ní, dídùn dídùn lọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ àlàáfíà. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tòní, ohun tí Olúwa rán mi sí ọ ni pé àdúà l'Olúwa ní ká gbà lónìí. Tó o bá sì gbà ó rí pa rẹ̀ láàrin ọjọ́ mẹ́ta síbi tá a wà. Ó grab ẹ̀, ó cast ẹ̀, ó sì make it in the mighty name of Jesus. Amen. Àdúrà àkọ́kọ́ tó kọ́kọ́ gbà pé Olúwa bí àyànmọ́ ayé mi wò. Àyànmọ́ ayé mi Olúwa fàánú bẹ̀ wò. Wo lè ayé mi sàn. Ó yá múra gbà mọ́mọ́ bàbá gbà kankan. Jésù Olúwa wa. Àdúrà kejì. Ó wá gbàdúrà pé Olúwa láyé kan tí mo wá yìí fàánú bá mi rìn àjò ayé yìí. Torí má jẹ́ ntàn o, tó o bá rí àánú láyé yìí ó ṣòro fún ọ láti ráyé gbé o, láti rí ilé ayé lò. Ó lè máa gbáyé bí ẹni tí ń bá wọn ṣẹrú. Olúwa fàánú gbà mí kúrò ní ipò ẹrú tí mo wà. Fàánú bá mi rìnrìn àjò 2021 ní kíákíá. Ẹ̀yin ogun rẹ̀ sọ̀kalẹ̀ ẹ rán àánú sí mi gbà. Ó yá àdúrà. Jésù Olúwa wa. Àdúrà kẹta òun ni pé Olúwa sọ ayé mi di púpọ̀ fún rere. Sọ mi di púpọ̀ fún rere. Sọ iṣẹ́ mi di púpọ̀ fún rere. Sọ ìrìn àjò ayé mi di púpọ̀ fún rere. Ṣílẹ̀kùn ìsọnidí ńlá fún mi, ìsọnidí gbígbòòrò. Olúwa fà mí lọ sókè. Jẹ́ kí n bẹ́gbẹ́ pé. Jẹ́ kí n jẹ àjẹyó àjẹsẹ́kù láyé tí mo wá yìí. Má jẹ́ n wáyé bí ẹni tó bá wọn ṣẹrú. Ó yá gbà ní àdúrà kankan. Jésù agbára wa yóò dára fún yín bí ẹ ti gbà á. Ẹ ó rí àánú gbà. Ohun tí o béèrè àṣẹ láti sánmọ̀ méje ọ̀run méje lórúkọ Jésù ni mo fi béèrè fún ọ láti Calvary kó gorí àdúrà náà. Ó rí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín àmín lórúkọ Jésù. Praise the Lord. Amen.